Olumi Ani Folashade Muwalati Ibadan ni iwo re ojo do ti ese mi sele ti mo ojo ti mo tese sele ti mo to gba mi ojo yen lagbara kan ti kin se die ri mo je ni pe pe mo ma kiri eja didi ni iwo re so ojo yen je September 7, 2022 jade kuro ni la ojo yen mo fe lo kiri eja didi so mo le gbe ta sori ni osan ojo yen ti je September 7, 2022 mo kiri eja didi lo losan bo se di ale mo dari pe mo fe ma lo si ile mo se n lo si ile ti mo kan mi koja lo ni egbe titi ki ma lo ile lati lo simi pe ki n lo sun tri eja yen wa lori mi ki ma lo le pe ki n lo rest ki n lo sun imoto yen gba mi lati eyin gba mi sinu gota so ojo yen lagbara gan igbore ni gbe mi kuro nu gota yen gan mo pe so won sa yo mi kuro nu gota won fi ma gbe mi kuro nu gota so won wo ese won wo mi won pe ese pe ti o ti fo patapata gbo e ti fo o wo si kan ti o ki n se die so obinrin sare kan gbe mi lo si hospital gbe mi lo si hospital ni ojo yen bí mi lọ sọ sútù ní alẹ́ ọjọ́ yẹn ó jẹ́ bí after 8 alẹ́ ọjọ́ yẹn wọ́n gbé mi lọ sí hospital bàtà gbé mi lọ hospital tí doctor tán wá attend sí mi wọ́n wo ẹsẹ̀ mi wọ́n ní pé gbogbo ẹ̀ ó ti condemn ó worse ti gan tí ó kì í ṣe díẹ̀ kì í ṣe kékeré ó ti condemn pátápátá tí wọ́n ní ìṣètò pé àwọn máa gé ni tí ẹ̀fẹ́ doctor mo ní kọ́ bá mi wá solution ti pé kó tiẹ̀ ṣètò kí n lè máa fi rìn padà wọn ní kò lè ṣètò pé àwọn máa gé kúrò ni ó ká mi lára ó dùn mí gan ó pa mí lẹ́kún pé ó bà mí nínú jẹ́ gan ni tí ó kì í ṣe díẹ̀ ṣá ní àwọn máa gé ni kó sì ń kọta wọn fi ṣe sí òun ṣá ní kò sí wàhálà kan gé so àtìgbà yẹn tán ti gé kò rọ̀ mí lọ́rùn ó ní mí lára ilé tí mo fi ń rìn rọ̀ mí lọ́rùn ó ní mí lára gan tí ò kì í ṣe jẹ́ ojoojúmọ́ báyìí tí mo bá ti ń wẹ̀sẹ̀ yẹn ó máa ń pa mí lẹ́kún mo máa ń sunkún pé kí ni mo tún máa ń rántí pé mi ò ní ìyá mi ò ní bàbá so àwọn ẹ̀gbọ́n tí mo ní àwọn náà wọ́n mánéèjì ni àwọn náà mánéèjì ni wọ́n máa ń kiri ọjà ní kó tó le di pé wọ́n á jẹun èmi náà tẹ̀lé kiri ọjà ní kí ẹsẹ̀ tó sẹlẹ̀ kiri ọjà ní tó le pé máa jẹun so ó máa ń gbọ́dọ̀ mi báyìí tí ronú yẹn bá ti pọ̀ jù mo lè máa ń dákú a tún rọ́ọ̀ṣì mi lọ sọ́sítù a lọ pé kí n máa ronú ṣùgbọ́n ìrònú yẹn kò sí kí n ṣe ní máa rò ó ká mi lára pé mo nídìí ìrànlọ́wọ́ yín ẹ̀yin náà máa rí àmúgbà ní gbogbo ọ̀nà mo nídìí ìrànlọ́wọ́ yín sọ ẹjọ́ nítorí ọlọ́run ẹ donate sí ẹ donate owó sí feetofgrace so that wọ́n á fi lè fún mi ní ẹsẹ̀ tí màá fi máa rìn tí mi fi ní máa fi irin rìn mọ́ torí irin yẹn kò rọ̀ mí lọ́rùn rárá irin yẹn ó ní mi lára mo ṣe fi ń rìn so ẹjọ́ nítorí ọlọ́run ọlọ́run bẹ̀yìn ẹ̀yin náà máa rà nígbà ní gbogbo ọ̀nà ẹjọ́ ẹ donate sí feetofgrace kí wọ́n fi lè fún mi ní ẹsẹ̀ tí màá fi máa rìn tí mi fi ní máa lo irin mọ́ so ẹ á jọ nítorí ọlọ́run tó fọlọ́run ọba mo fi bẹ̀ yín ẹ máa rà nígbà ní gbogbo ọ̀nà